Oh, Igbiyanju don't come again. Why now? Why now? Yeah. The blood of Jesus. Beautiful lady. Hi, young lady. I don't want peace. Baoni. Come on, come in. Where are you going to? Lagos. Ayé ti bàjẹ́. Olùsí ni. Okay, what's your name? Oh, that's a very I'm parents and go. No, we don't know his road that. They pull it well. Jẹ́jẹ́ o, ẹ̀sìn jẹ́jẹ́ lọ́hùn. Ẹ̀dúró máa Ọlọ́run á jẹ́ kẹ́ rí mọ́tò. Èmi ń bá tèmi lọ nìyẹn. Ó dàbọ̀. Láti bo. Ọkọ mi Ọkọ mi báwo? Ọkọ mi mọ̀ bó ti fẹ́ yín. Mo rẹ́ láti bo. Ọkọ mi. Ọkọ yìí dà tí mo mọ̀ níbo lẹ́ lọ. Èkó náà fẹ́ kó teko. Ṣébí wọn náà ló ní kọ́. Èmi ò bọ́lẹ̀ tí pàṣẹ àbúrò yín lọ́dọ̀. Máa gbé mi lọ. Gbogbo ọlọ́run akígbó lọ. Ẹ̀kọ́ gbọ́dọ̀. Ọkọ mi má bọ́lẹ̀ ọ̀. Bọ́lẹ̀ yẹn bọ́lẹ̀. Jọ ọkọ mi jọ. Báwo ń bọ́lẹ̀? Jẹ́ ń bọ́lẹ̀. Ọlọ́run gbà mí má jẹ́ ń rórí alátakò. Tó o gbé mi, tó o lọ fẹ́ gbé ń dẹ́kọ̀. Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ ń rórí alátakò. Máa lọ oko ń tiẹ̀. Ọmọ ojú ló wá já mi sí tí mo mọ̀. Ìmọ̀ bíi Ọlọ́run ṣàánú mi o. Níbo wá mo fẹ́ gbẹ́rù dé báyìí? I don't die my fans.